Block with it. No going back. Hey. No going back. Affect anybody say live. Àwọn olóṣèlú bá ti rẹ́ tó ṣe máa stop ẹ̀. Lẹ́yìn fídíò nìkan lọ́dẹ̀. Ẹ sọ pé fídíò nìkan. Ẹ wo, ẹ jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀, ẹ sọ fún kí wọ́n máa pariwo. Ó yá, ẹ máa pariwo. Ó yá. Ẹni tí wọ́n máa pariwo, wọ́n máa pariwo tí wọ́n máa sọ̀rọ̀. Níbo lẹ́nu yẹn wà? Níbo ló wà? Ẹ kò wá play. Kó wọ rọ́dà bá tún bí bàyí wá kó wá play. Ẹ pè ní ẹ pè ní ẹ pè. Lọ́gbẹ́ mẹ́gáfóònù nínú mọ́tò. Ṣùgbọ́n lọ pé DJ ní. Báwo ni dídè yẹn ò ti dídè? Ó wá òkè náà. Wọ́n ti gbé kínní DJ yẹn wá náà. Ẹ kí wọ́n máa play náà, wọ́n máa play náà. Kí ló wá gbà wọ́n fún? Ẹ náà, káwọn èèyàn náà ṣùgbọ́n lẹ́kọ̀ọ́ lẹ́yìn.
ẹ wo mi ìlú mi ò ní kíkà bá dá kínní ẹ̀ka mọ́ wa lọ́wọ́ àwa ló yẹ ká máa pariwo àti bí ọ̀tọ̀ sí ìjọba wà lájáde ẹ dẹ̀ wọ́n lọ fi kínní lé wọn lọ́wọ́. ẹ dẹ̀ ẹ pé yá fi tèmi ládé kọ́. láìkẹ́ o ẹ máa rí bínú mi o ẹ máa rí bínú mi o ẹ bọ́ síwájú yẹn náà sáyìn kọ́ lẹ́pẹ́ àwọn èèyàn jọ́dún. nísìnyí ẹ sọ̀rọ̀ wọn ò rí àwọn gúrúùpù tiwa ẹ máa sọ̀rọ̀ náà ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ náà. ẹ dẹ̀ ń fẹ́ kí wọ́n jàgbà lọ́wọ́ mọ́ yín lọ́wọ́. àkókò ti tó láti dára wa gbà. now or never. now or never. abẹ́ gba òmìnira wa. ayé ti ṣe tó báyìí. Odua nation now. Odua nation now. ṣé ká stop ní mọ́tò tó máa kọjá kó má lọ kó má tàbí. a fẹ́ kí mọ́tò kankan lọ kálẹ̀. ẹ̀yin lẹ fa náà. Oh, mi máa jẹ́ kí díje ní sábà tó máa dùn. Everybody will shut up. ó gbọ́dọ̀ já kí nígbà máa wà lọ́wọ́. Wọ́n lè jẹ́ gbàgbọ́ ẹ má máa sọ jáde. nǹkan tí mo sọ ni wípé. ẹ má sọ jáde jẹ́ wíṣ between us pé máa jábọ̀ àgbàdà bí ká. níbo ló wà. sẹ́ẹ̀rì Yorùbá nation. sẹ́ẹ̀rì àwọn ẹgbẹ́ bọ́ọ̀lù rẹ̀ wá síbí. Yorùbá nation ló gbọ́dọ̀.
gbàgbà wọ́n lọ sọ bẹ́ẹ̀ ti rí bẹ́ẹ̀ ti sẹ́ wọ́n ní tòṣè lẹ́kọ̀ọ́jẹ́ kan gbẹ́jẹ́ wọ́n ti lọ́kọ̀ọ́sẹ́ àkẹ́jù wọ́n ní tẹ̀lé kó má fọ́ ẹ̀ bá wọn. ẹyẹ wọ kankan mi ọkọ yìí náà kọjá olùdó àdìyí ẹ súnmọ́ bí ẹ sọ̀rọ̀ sókè gbogbo yìí náà tẹ̀ ń bọ̀ ẹ ká sọ̀rọ̀ sọ̀rọ̀ pọ̀ kájọ jìjà gbẹ́lẹ̀ yìí. díje nǹkan. Tẹ̀lé mo yẹn sọ̀rọ̀ nípa lókè mẹ́. Tẹ̀lé mo sọ̀rọ̀ nípa lókè mẹ́. Olùkíkí náà sọ̀rọ̀ àtàwọn. Àwọn nìyẹn. Gbẹ̀gìlẹ́gìlẹ̀ wá ti wá. A fẹ́ ìpínlẹ̀ Nàìjíríà, ìpínlẹ̀ Yorùbá. A fẹ́ ìpínlẹ̀ Yorùbá. A fẹ́ sìn wọ́n mọ́. Lọ́jọ́ padà dúró sí wa. Wọ́n go back no retreat. Ìgbà àwọn àṣírí lábẹ́ kúta. Lọ́gọ́ ìgbà. Lọ́gọ́ ìgbà. Yoruba nation orúkọ tèmi ní kọ́mìnì ìrọ̀lọ́wọ́ lè yẹ́bọ̀dé ọmọ Yorùbá tí wọ́n mọ̀ ọkọ tó kí sọ máa lè àsìkò tí tó fún ìyẹn Yorùbá láti dá dúró àwọn òṣèlú Fúlàní mọ́ àṣẹlú Haúsá mọ́ àgbẹ̀ dá dúró àwọn alámi ìṣòṣìṣẹ́ ní Nàìjíríà gbogbo olóṣèlú Nàìjíríà tó ń bọ́tà tó ń support Yorùbá nation. We are coming for you. We are coming for you. Don't get. Ọmọ Yorùbá ni mí tọkàntọkàn gbogbo ìran Fúlàní Haúsá Ìgbò àfẹ́ wọn mọ́ Yorùbá fẹ́ dá dúró àfẹ́ wà nínú àwọn bàbá wa ti wà tẹ́lẹ̀ a tó ṣe ní Nàìjíríà wa yà àfẹ́ Nàìjíríà mọ́ Odùduwà la fẹ́ àfẹ́ dá dúró àfẹ́ òṣèlú pàyànpàyàn òṣèlú pàyànpàyàn àfẹ́ mọ́ òṣèlú kidnapper àfẹ́ mọ́ àfẹ́ dá dúró Odùduwà the nation àfẹ́ dá dúró. lọ dúró sẹ́gbẹ̀ẹ́ yìí ẹni kan máa bọ̀ láàrin títì. ẹ bá wa mú gbogbo èèyàn wá sáàrin àárín ẹ bá bọ̀ láàrin ẹ bá bọ̀ láàrin.
2023. No election. Kò sí election. Kò sí election. 2023 election. No going back. No going nowhere. Ilẹ̀ olómìnira la fẹ́. Àfẹ́lẹ̀ Nàìjíríà. Gbogbo ẹ̀ tó bá ní kò ṣeé ṣe, Ọlọ́run bá wa parí. Ilẹ̀ amúwọ̀. Gbogbo ọmọ Yorùbá tó bá lọ dìbò. Báwa sọ̀rọ̀ kílẹ̀ rí. Kílẹ̀ sọ̀rọ̀ kílẹ̀. Àwọn kan ti sọ̀rọ̀ ohun tó tá a fẹ́ náà ní àjọ ńlájọ́. Ọlọ́run yẹn ká fi jẹ́ ara rẹ̀. Public security wá dúró síbí àwọn ní kò ṣe kò ní ẹ̀kọ́ mo dẹ̀ ń fi aago yín switch off nọ́mbà yín. Àjò lè dàbí ilé, ẹ jẹ́ ká jọ̀wọ́ mọ̀ ká fi ìmọ̀ ṣọ̀kan gbé Yorùbá nation. Ọmọ Yorùbá nation. Minerals like 150. Big cola over the 150. Táàbà ṣọ́ra bí ọ̀tá ó máa di 50 naira. Yorùbá nation. Náà 50 naira. 100 naira. 20 naira. Ọdún tó ní ẹ̀rọ. Ọdún kan jẹ́ tún ní. Àbí ọ̀tá wọn o. Tó kọ̀ọ̀kan ló wọ̀ ọ̀kan lọ́sàn-án wọ́n ni o. Gàrí tí wọ́n 500 lọ́ta kékeré 500. Kíkẹ́ lá 1000 naira. Kí la fẹ́ fi kún un? Lẹ́bù wá di wọ́n fà. Lẹ́bù gàrí. Ọdún 1005. Epo náà wọ́n. Yorùbá nation. Àwọn òṣèlú náà bẹ́ẹ̀ ni. Wọ́n bá pààyà yìí ni. Tó ga àwọn òkè ọmọ ó ṣe oníkùnmọ̀ lọ ń lọ ẹ̀ àwọn àfẹ́ wà lámọ̀ ìtọ́ ti fojú wa rí tọ́ ń jí wa gbé tọ́ ń pa tọ́ ń kidnap wa ó yí tó gẹ́ àwọn òfẹ́ mọ́ tó ń bá ìjà wa lù ú.
nítorí ṣẹlẹ̀ ni pé àwọn ọmọ ọkọ̀ Oòduà làwọn mí ilẹ̀ Yorùbá nation òun là ń jà fún a ṣetán láti dúró àfẹ́ bá wọn ẹranko ṣe mọ́ àfẹ́ bá wọn àwa ti kú olóko ẹrú àwọn mọ́là gbòròdó Fúlàní àfẹ́ ṣẹ́rú mọ́ àwọn ò ṣẹ́rú mọ́ àpànìyàn ni wọ́n àwọn ìjọba Nàìjíríà wọ́n ti mú wa sùn ó ti tó gẹ́ àṣẹ́rú mọ́ àwa ò ṣẹ́rú mọ́ kí a mọ ẹni tí ó fìyà jẹ wá nù wọn bóyá Fúlàní ni bóyá Hausa ni bóyá Yorùbá ẹgbẹ́ wa ni tó bá jẹ́ pé Yorùbá ẹgbẹ́ wa ni tábà ti gba òmìnira a máa mọ̀ ìgbà yẹn ló máa tó mọ ní inú ẹ̀ tábà fi tó lórí bẹ́ẹ̀ lókè látó máa mọ tá a máa ṣe fún so ṣe ẹrú mọ́. No Yoruba nation, no election in 2023.
àwọn agbẹnipa àwọn darandaran tí wọ́n ti wá ní wá lára ní orí ilẹ̀ bàbá wa a máa ní àṣẹ láti lé wọn pátápátá wípé ẹnikẹ́ni tí ó bá fẹ́ wá sí orílẹ̀-èdè Yorùbá wọ́n á kọ́kọ́ lọ apply fún visa náà wọ́n á gba visa láti wá bá wa ní a máa ní àǹfààní láti rìn bá ṣe fẹ́ kì í ṣe eléyìí tí a lè rìn tí ẹ̀rù ń bà wá àwọn ọ̀yá wa ò lè lọ sọ́jà àwọn bàbá wa ò lè lọ sóko àwọn ọmọ wa ò lè lọ léèwé ní ìjẹta àbí ní àná òde yìí wọ́n ìfẹ́ gbé àwọn ọmọ kan lánàá yìí wọ́n ìfẹ́ kidnap àwọn ọmọ kan wọ́n rí ibi tó mọ́ wọn lọ́wọ́ tó ṣe sínú social media kí ló dé tí a lè ní ìfọ̀kànbalẹ̀ nínú ilé wa tá máa sùn tá máa tilẹ̀kùn gbágbágbá tẹ́lù tí wọ́n máa fà wá tí a bá ti gba òmìnira ilẹ̀ Yorùbá a ní láti máa bẹ̀rù mọ́ a máa ní ìfọ̀kànbalẹ̀ nítorí pé gbogbo àwọn ọmọ tí wọ́n gbọ́ àwọn tí wọ́n kì í ṣe ọmọ Yorùbá gbogbo wọn la máa lé kúrò ní orílẹ̀-èdè Yorùbá a máa wá di ọba ara wa a máa di olórí ara wa a máa di olùdarí ara wa a máa di olùpinnu ara wa a máa di olùpàṣẹ ara wa a máa wá ní ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà láti gbé ìgbé ayé tó bá àǹfààní kejì nìyẹn àǹfààní kẹta ni wípé gbogbo ohun mèremère tí wọ́n ti kọ́ wọn sí ilẹ̀ Haúsá gbogbo ohun mèremère tí ó jẹ́ pé àwọn ọmọ Yorùbá àwọn la ṣiṣẹ́ ṣùgbọ́n àárín lò gbogbo. ẹ wọlé padà ẹ wọlé ẹ máa bọ̀ báyìí wọ́n máa bọ̀ jọ̀sọ̀ àárín ọ̀nà gẹ́gẹ́ náà máa bọ̀ ní jọ̀sọ̀. Yoruba nation now. No going back. Àmọ́ ṣá ẹ jẹ́ ká fura ká fi mọ̀ ṣọ́ ìdí mọ́tò ẹni tí wọ́n gbé wá sáàrin ọ̀nà. ok bí ó ṣe ṣẹlẹ̀ púpọ̀ tó ń gbé kinní bọ̀ tó ń gbé bánà yẹn bọ̀ ó ti pe dráìvà ó ní pé aṣẹ́ òun ló ti máa dúró wọ́n tó gbé báyìí tó lọ kí n lọ pàdé ẹ̀ ń bẹ̀. ẹ̀yin kọ́ ni kí n lọ pàdé ẹ̀ ẹni iṣẹ́ ṣe ń fi o. ọlọ́pàá wa ní ká yàn. kí dírẹ́bà mi náà tẹ̀lé. mo ní kó tẹ̀lé ó ní pé ẹ kí n lọ ìṣọ́ ìgbà kó tẹ̀lé. Ká bá wa mú. Afẹ́jẹ́ mọ́tò yẹn wà sáàárín. Ẹ kó máa bọ̀. Kò sáyè. Ní Nàìjíríà, kí ló fẹ́ bandits, thief, ministries, and corruption. Abájọ òfin sí. Àwọn ọmọ wọn lọ sí ẹrú ìtẹ̀kù. Àkókò ti tó láti gba òmìnira. Òmìnira olólè ìgbà bàbá a ti ti gbà á ti gba òmìnira náà ó dábàá Yorùbá one nation.
Fúni máa yí, fúni máa yí. Tani. Kí ló ṣẹlẹ̀? Yoruba nation. Ẹ wait, ìgbà tí wọ́n lé. Yoruba nation. Yorùbá ẹjí kẹ má fún ẹrú ọpọlọ yín ọlọgbọ́n ènìyàn ni wá
ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè ká wọ́n sọ wọ́pọ̀ ẹ̀gbẹ́jọ́ ó ṣe sọ̀rọ̀ ẹ̀gbẹ́jọ́ ó ṣe sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ sókè ilé yá ọmọ dúdú ilé yá ọmọ dúdú ilé yá ọmọ dúdú ilé yá. God bless Yoruba nation. We want Yoruba nation. No, don't do this.